Àwọn ọmọ Hausa tí wọ́n ń wá wọṣẹ́ sójà nílẹ̀ Yorùbá. Ohun tó burú ń ṣẹlẹ̀ nílẹ̀ yìí o. Ohun tí ò dáa rárá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ohun tí ò jẹ́ kó orílẹ̀-èdè wa ní láárí rèé. Ohun tí ò sì lè jẹ́ kí Yorùbá lọ síbì kan di ìdàgbàsókè nìyẹn. Ọlọ́run ò fohun tá à ń ṣe fúnra wa. Àwọn ọ̀rúnmọlẹ̀ pàápàá ò fẹ́. Ìrẹ́jẹ burúkú ti pọ̀ jù láàrin wa. Ìrẹ́jẹ àwọn Hausa Fúlàní ti pọ̀ jù. Wọ́n ń rẹ́ gbogbo ẹ̀yà tó kù ní Nàìjíríà jẹ. Ìfàsẹ́yìn ńlá sì leléyìí ń kó bá wa. Nítorí kò sí bórílẹ̀-èdè kan ó ṣe gbòòrò níbi táwọn kan bá ti ń ráwọn tó kù jẹ. Ẹ wo àwọn ọmọ ilẹ̀ Hausa, àwọn ọmọ ìpínlẹ̀ Kaduna tí wọ́n wá wọṣẹ́ sójà látèkó. Ẹ wo orú ìwọ̀sí, àrífín àtìrẹ́jẹ bẹ́ẹ̀. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe kinní yìí o. Lára ohun tó jẹ́ kó ṣe kìdá àwọn ọmọ ilẹ̀ Hausa lókunnú sójà wa bámúbámú nìyẹn. Bá a bá sì ṣọ́ra, àsìkò ń bọ̀ tí ò ní sẹ́yà mí inú sójà Nàìjíríà tó jẹ́ ohun tí wọ́n bá fẹ́ lókù tí wọ́n ó máa ṣe fún wa. Bẹ́ẹ̀ òfin tó wà nínú ètò ìgbanisíṣẹ́ sójà ní Nàìjíríà ni pé nígbà tí wọ́n bá ń ṣètò láti gba àwọn ọ̀dọ́ síṣẹ́ ọ̀hún, wọn ó fún ìpínlẹ̀ kọ̀ọ̀kan níye àwọn tí wọ́n lè gbà. Láti ìpínlẹ̀ wọ̀nyí làwọn èèyàn ó ti máa jáde wá. Ṣùgbọ́n ohun tó kù táwọn Hausa yìí jágbọ́n báyìí ni pé tí wọ́n bá ní kí wọ́n gbógun èèyàn síṣẹ́ sójà láti ilẹ̀ Yorùbá tàbí Ìgbò, wọn ó gbà bí ẹni 5 láti bẹ̀. Wọn ó sì ṣàyédèrú ìwé ọjọ́ ìbí fáwọn ọmọ Hausa míì. Ọ̀gá sójà Hausa kan ó gbàwé náà lọ́wọ́ wọn. Wọn ó forúkọ wọn sábẹ́ ìpínlẹ̀ Yorùbá kan. Bẹ́ẹ̀ ni wọn ó sì ṣe kó wọn wọ sójà. Báwọn ará ìpínlẹ̀ tí wọ́n lorúkọ wọn yìí bá ń sọ páwọn ọmọ àwọn ò pọ̀ nínú iṣẹ́ sójà yìí, yóò wà nínú àkọsílẹ̀ ìwé wọn páwọn ti gbógun ọmọ láti ìpínlẹ̀ náà. Bí ò bá sì jẹ́ páàyè wà láti wádìí ẹ̀ dáadáa. Kò sẹ́ni tí ó mọ̀ pé kìdá àwọn ọmọ Hausa ni wọ́n kó kúnbẹ̀ tí wọ́n ń pè ní Yorùbá. Bí wọ́n ti ṣe ń ṣe fún wa látọjọ́ yìí rèé, kó tó di páṣírí tú lọ́sẹ̀ tó kọjá. Àwọn ọmọ 6 tí wọ́n fẹ́ wọ sójà láti ìpínlẹ̀ Kaduna ò sọ pọ́mọ Kaduna làwọn. Wọ́n lọ́mọ ìpínlẹ̀ Èkó làwọn. Àwọn kan ní láti Kòṣọ̀fẹ́ làwọn ti wá. Àwọn kan ní láti Òṣòdì. Àwọn kan ní láti Island. Síbẹ̀ kò sẹ́yọ kan báyìí tó gbédè Yorùbá nú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìwé ìlú abínibí ìpínlẹ̀ Èkó lọ́wọ́ tó fi hàn pọ́mọ Èkó làwọn. Báwo wọn ó ṣe bímọ lÉkòó tí ò ní gbọ́ Yorùbá? Ọ̀kan nínú wọn sì dáhùn pọ̀dọ̀ ẹ̀gbọ́n òun kan tó jẹ́ kọ́nẹ́ẹ̀lì nínú iṣẹ́ sójà lòun ń gbé. Ṣùgbọ́n báwo làwọn ọmọ náà ṣe níwèé tó fi hàn pé Èkó ni wọ́n ti bí wọn? Lára aburú táwọn òṣìṣẹ́ ìjọba ń ṣe fún wa rèé. Àwọn òṣìṣẹ́ ìjọba tí ó gbowó lọ́wọ́ aráàlú, tí ó sì ṣàbúrú tí wọn ò lè ṣe, láìrà túbọ̀tán tí wàá jẹkújẹ wọn lè mú bẹ́yà àtìràn wọn. Bó bá ṣe páwọn tí wọ́n fún wọn ń wé ọjọ́ ìbí Èkó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ọ̀rọ̀ náà ò lè débi tó dé yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni wọ́n ti gbowó, kò sóhun tí wọn ò lè gbé jáde. Àwọn ọba ọ̀bàyéjẹ́ míì náà wà láàrin wa pàápàá. Wọ́n lè kọ̀wé fún wọn pọ́mọ àdúgbò àwọn ni. Nígbà tí sójà kan bá ti fi nǹkan yoyoyo kan tàn wọ́n jẹ, ǹjọ́ dáa, ǹjọ́ ṣe é gbọ́. Páwa tá à ń gẹṣin lọ káyé èèyàn mọ́lé, kẹ́nìkan máa wá gbin ewúrẹ́ wá báyà tiwa. Níbi tá a fara wa wọ́lẹ̀ dé nìyẹn. Ṣùgbọ́n kálákátá lọ́nà ká tó fàbọ̀ fàdíẹ̀. Àwọn ológun gbọ́dọ̀ wádìí ọ̀rọ̀ yìí dáadáa. Bákan náà làwọn ìjọba ìpínlẹ̀ Yorùbá gbogbo kí wọ́n wádìí, kí wọ́n sì mọyì àwọn ọmọ wọn tó wà nínú iṣẹ́ sójà, kí wọ́n sì yorúkọ wọn wò. Bóyá ọmọ ìpínlẹ̀ wọn ni wọ́n tàbí wọ́n ti forúkọ ọmọ Hausa Fúlàní rọ́pò wọn. Iléeṣẹ́ ológun gbọ́dọ̀ fìyà gidi jẹ gbogbo ẹni tí wọ́n bá mú. Nítorí wádìí tẹ̀mú orílẹ̀-èdè ẹni leléyìí. Ojú tíjọba sì gbọ́dọ̀ fi wò ó nìyẹn. Ṣùgbọ́n àwọn akíndanidání kan ti jáde o. Wọ́n lófin orílẹ̀-èdè Nàìjíríà fààyè gbọ́mọ kan láti du ohunkóhun nípìnlẹ̀ yòówù tí wọ́n bá bí sí. Ta ló sọ fún wọn pé ìpínlẹ̀ Èkó ni wọ́n bá wọn yìí sí? Bí wọ́n bá sì bí wọn sí ìpínlẹ̀ Èkó, ǹjẹ́ wọ́n gbé ìpínlẹ̀ náà? Ẹni tó bá fẹ́ ṣojú ìpínlẹ̀ kan, ó gbọ́dọ̀ jẹ́ni tó ń gbébẹ̀ látìgbà kékeré ẹ̀, tó ti gbédè àwọn èèyàn náà, tó ti mọ̀ ṣe wọn dáradára. Ẹni tó lọ́mọ Èkó lòun tí ò gbọ́ ń bo lòun gbé. Ẹni tó lọ́mọ Èkó lòun tí ò mórúkọ àdúgbò wọn. Ẹni tó lọ́mọ Èkó lòun tó já Hausa nìkan lèdè tó mọ̀. Irú ọmọ Èkó wèrè wo nìyẹn? Ìjọba ò gbọ́dọ̀ fààyè gba kínní ìkó lọ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn aṣèbàjẹ́ tó wà nídìí ọ̀rọ̀ yìí lẹ gbọ́dọ̀ kó. Ẹ̀wọ̀n nílé wọn. Bó bá jẹ́ lóòótọ́ la fẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà yìí dára. Ó ṣojú mi kò rò nìyẹn o. Nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.